Hallelujah. I just want you to know that God is God no matter what is happening. And God expects that we will praise and worship Him in all situations. And the worship that God expects at a time like this is a worship that comes from the heart of your heart. And you meaning what you say. Express yourself in worship before God. That is all what God asks and desires from us at a time like this. So just join us this moment as we worship the Lord from the depth of our hearts. Hallelujah. Amen. You are my Father.
Eke hallelujah. Hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Oh, glory be to God in the highest. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We bless the name of the Lord. Èyí tó tún fún wa ní àǹfààní He has given us another privilege ní àkókò yìí at a time like this. àti pé kò fi wá sílẹ̀ And He nígbà. has not left us for once. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in Èyí the tó ń ṣe highest lọ́wọ́lọ́wọ́ for what He's doing àti presently èyí tí ó tún ṣe. and the one He's yet to Mo do. gbàdúrà I pray Olúwa ò ní fi wá the sílẹ̀. Lord will not abandon Mo kí us. gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run I greet you people of pé God. a kú déédéé I wòyí. greet you happy this moment. A kú bí ìgbà yìí bó ṣe rí. I greet you for a time like Mo this. dúpẹ́ nítorí pé mi ò gbọ́ ìró ibi sí kankan nínú ẹ̀yin ọmọ I ìjọ am grateful to God because I've not had any bad news concerning ní you. gbogbo agbègbè mi ò gbọ́ ìró ibi sí Within ẹnikẹ́ni. the district, Àdúrà mi ni pé lórúkọ ọba àti ọmọ àti ẹ̀mọ́ I pray in the name of God the Trinity, ìkan nínú wa kò ní mọ ìkorò. none of us will experience sorrow. Wàhálà dààmú kò ní dé bá wa. Trouble will never come our way, Ọkàn wa ó balẹ̀. and our mind will be rest assured. Lénìí Today, mo kàn fẹ́ gbà wá ní ìyànjú. I want to exhort us. Mo fẹ́ kájọ fi ìkùlú èkó. I want us to reason together Kí n bá yín sọ gbólóhùn kan tàbí méjì. and say one or two things to Fún ourselves. ìwọ̀nba àkókò tí mo ní. For this short time I have. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. A dúpẹ́ gẹ́gẹ́ bí mo ti sọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I give thanks to God once A sì more, ń gbàdúrà fún yín lójoojúmọ́. and we are praying for you people Àdúrà every wọ́n day. sì gbà ní orúkọ And Jésù. our prayers will be answered in Jesus' name. Nígbà tí láìpẹ́ láì jìnnà, In no distant time, àwọn ìjọba orílẹ̀-èdè yìí the government of this country, wọ́n fún wa láyè láti sí ilé ìsìn wa. they will give us the privilege to open A the ó sì church, pàdé pẹ̀lú ayọ̀. and we will all meet in peace. Àlàáfíà fún yín. Glory be to God. Tó lénìí, Today, ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú, the topic for this short exhortation ó ní ìwà tí Ọlọ́run fẹ́ kí a máa hù. is the behavior that God Ìwà tí requires from Ọlọ́run fẹ́ us. kí a máa hù. The behavior God Màmá requires from bàbá rí us. pé bẹ́ẹ̀ ṣe jókòó ńlé. You will consider as seated as you are at home, Pàápàá jùlọ coronavirus yìí ti fi àyè gbà wá láti wà nílé. especially this coronavirus has Kò given sí us the tí privilege of being at ọ̀pọ̀lọpọ̀ wa home. lọ. We are all A indoor. ní àkókò láti gbàdúrà. We have enough time A to ní pray. àkókò láti ka Bíbélì. We have enough time to study the Word of àkókò God. láti gba wa ní ìmọ̀ràn àwa àtọkọ wa We àtàwọn wa. have enough time to reason together with our Kò household. sí mò ń kájú lọ síbì kan No láti bí one is ọ̀sẹ̀ in a mẹ́fà haste. níta méje nílẹ̀. Everyone had become. Àdúrà mi ni pé My prayer is Olúwa nínú àánú rẹ̀ God in His infinite Ní mercy fi wá sílẹ̀. will not leave us alone. àlàáfíà fún yín. Peace be unto you. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́. A gbé yín ga, a yìn yín lógo fún àǹfààní tẹ́ tún fún wa ní wákàtí yìí. Fún oore ọ̀fẹ́ tá a rí gbà, fún àánú tí ò kọ́ mọ̀ èyí tẹ́ jogún fún wa. Bàbá ẹ gbọ́ pẹ́ wa, Àmín. ẹ gba yín wa. Àmín. Gbogbo ẹ̀yin màmá ẹ̀ bàbá tó gbọ́ mi láti ilé, Olúwa kó gbàdúrà fún. Àmín. Olóòmù méjì tá a tún fẹ́ bára wa sọ, Olúwa jẹ́ kó yé wa. Àmín. Olúwa jẹ́ kó yé wa. Àmín. Ní ìparí eré ìje tòní àtẹ̀mí àtẹ̀yìn àyàn Ọlọ́run lógo. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì Àmín. àṣẹ ọ̀run ti wù. Àmín. Àlàáfíà fún yín. Àmín. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Amen. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa lẹ́ẹ̀kan, As Elias said, orí ọ̀rọ̀ mi tí mo fẹ́ fi gbà wá ní ẹ̀jú náà ni the topic of this exhortation is ìwà tí Ọlọ́run fẹ́ the kí a behavior máa hù. that God requires from us. Ìwà tó lè gbé wa dé ìjọba Ọlọ́run. Behaviors that can lead Ìwà us tó to lè mú ká bá heaven. Ọlọ́run gbé ní ìbímọ rẹ̀. Attitudes that can keep us in God's Ó jẹ́ ká sanctuary. ní àkókò láti ka Bíbélì báyìí. We ought to have time to study the Word of God together Ohun at tí a mo time fẹ́ like sọ ni this. pé What I want to say is ọ̀rọ̀ tí ìwé tí Dáfídì mọ̀nìmọ̀nì kọ that book written by David ó wà nínú ìwé orin Dáfídì in the book of Psalms, orí kẹẹ̀ẹ́dógún chapter orí 15. kẹẹ̀ẹ́dógún. Chapter 15. Ìwé yẹn ni mo fẹ́ bí ó béèrè àwọn question kan bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìdáhùn sí wà. So also we have answers. Èyí ni mo fẹ́ kí ẹ gbé yẹ̀wò ní wákàtí And this is what I want to Pàápàá consider, jùlọ lẹ́ni tí í ṣe ọjọ́ Sunday. especially today being Torí Sunday. nígbà tí gbogbo kọ̀rọ̀ ọba kẹ́rù rẹ̀ ńlẹ̀. Because after all this Tí a ó pandemic, padà sílé ìsìn wa. and we all will be restored Mo into fẹ́ kí various Ọlọ́run churches, kó ti fi kó ti yí wa padà sí rere. I want the Lord to have transformed Mo us fẹ́ kí indeed. Ọlọ́run kó ti ràn wá lọ́wọ́. I want the Lord to have helped Mo kọ́ kí us. ìwà wa kó bá ti Ọlọ́run. I want our Mo attitude to fẹ́ be in kí line with that a of kọ́ wà God. ní ojú kan náà mọ́. I
want us never to ká remain lè the mọ̀ sí same, ìfẹ́ Ọlọ́run, so that we can do the will ká of lè the ṣe ohun Father, tí Ọlọ́run so fẹ́. that we can do that which God Gbọ́ ni desires. ohun tí Dáfídì béèrè Didn't you hear what David has written nínú here ìwé orin Dáfídì orí in the book kẹẹ̀ẹ́dógún of yẹn. Psalm 15? Tí n bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní, If we are to begin from verse 1, question ló béèrè ń bẹ̀ he asked a question lọ́wọ́ here Ọlọ́run ni. from the Ó Lord. ní Olúwa, He said, ta Lord, ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ who rẹ? shall abide in the tabernacle? Ta ni yóò sì máa gbé inú òkè mímọ́ rẹ? Who shall dwell in the holy hill? Question yìí lágbára. And this question is powerful. Òun ni mo sì fẹ́ kẹ́yìn náà mú yẹ̀wò. And that is what I Mo fẹ́ want to kẹ́ ẹ rò consider. dáadáa. Think of it. Mo fẹ́ kẹ́ ẹ gbé yẹ̀wò nígbà tí a bá ti parí pé Consider it very well. ohun tí Dáfídì béèrè yìí, This question asked ó by ń béèrè David lọ́wọ́ ìwọ. is asking it Ó from ń you. béèrè lọ́wọ́ Is mi. asking it from Ohun me. tá a ti ẹ̀ ń sọ yìí gan. What we are even Ẹ saying, gbọ́hùn. Kò listen. ju ẹnikẹ́ni sẹ́yìn. No one is left out. Oníwàásù gan kò yọ sẹ́yìn. The preacher also is Ìbéèrè yìí kò included. yọ sẹ́yìn. This question is for Ẹ everybody. jẹ́ ká lọ nínú ìdáhùn rẹ̀. Let's Tí a consider the bá lọ answers. nínú ìdáhùn rẹ̀, When we ẹ consider ó the rí pé answers, we will see ìbéèrè yẹn that this question, a ní láti mú lò. we must adhere to Lọ bá it. ṣe wà ń lè. Most especially as we Ẹ are jẹ́ told. ká mú ìbéèrè yìí lò. Let us consider this Ká sì mú question ìdáhùn rẹ̀ ká fi ṣiṣẹ́ and sí. the answers Mo that follow. gbàdúrà I pray Olú àwọn ọmọ ogun the Lord God of kò ní fi wá hosts sílẹ̀. will not leave us Ẹ alone. gbọ́ ni. Listen. Ó ní Olúwa, He said, ta Lord, ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ who rẹ̀? shall abide in the Ta ni tabernacle? yóò máa gbé inú òkè mímọ́ rẹ̀? Who shall dwell in the holy hill? Gbọ́ ìdáhùn tó fún un Hear the answer. ní ẹsẹ̀ kejì. Verse 2. Ó ní ẹni tó ń rìn déédéé, He that walketh tó ń uprightly ṣiṣẹ́ òdodo, and walketh tó sì ń righteousness sọ òtítọ́ inú rẹ̀. and speaketh the truth in his heart. Ẹ rí i pé lágbára Don't báyìí. you see this Mo powerful? wá ń béèrè lọ́wọ́ yín And I'm màmá. asking you, Mo Father, ń béèrè lọ́wọ́ Mother, yín bàbá. I am asking Mo from ń béèrè you, lọ́wọ́ èmi fúnra I'm mi. even asking myself, Ǹjẹ́ pé ìdáhùn yìí these answers, ṣé mò ń ṣe? am I Ṣé in mò ń line? rìn déédéé? Am I walking Ṣé mò ń uprightly? ṣiṣẹ́ òdodo? Am I walking in righteousness? sọ òtítọ́ inú Am mi? I speaking truth Ẹ in my heart? jẹ́ kí n sáré mú yín lọ síbì kan. Let me Ká take you gbọ́ to ohun tí somewhere Dáfídì tún sọ and bẹ́ẹ̀ hear náà. what David has said here. Ìwé orin Dáfídì yẹn In the náà. book of Psalm Orí kọkànlélọ́gọ́rùn-ún. 101. Orí kọkànlélọ́gọ́rùn-ún. 101. Orí kọkànlélọ́gọ́rùn-ún ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò báyìí. Psalm 101. Then ká wo ẹsẹ̀ kẹfà rẹ̀. Let's consider the verse 6. Ẹsẹ̀ kẹfà rẹ̀. Verse 6. Ó ní mo fẹ́ kà fún wa báyìí o. That's what we want to read to you. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ́ fi ọkàn bá mi lọ. And I want you to follow suit. Nítorí mo mọ̀ pé ìyanu ó ṣẹlẹ̀ nínú Because ayé I wa. know miracles will begin in our Ẹ lives. gbọ́ ohun tí ẹsẹ̀ karùn-ún yẹn wí. Hear what verse? Ó ní ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ no ẹsẹ̀ kẹfà. Verse Ó 6. ní ojú mi yóò wà lára àwọn olóòótọ́ My eyes shall be upon the kí wọn faithful, kí ó lè máa bá mi gbé. that they may dwell with Ẹni me. tí ó bá rìn lé ọ̀nà pípé He that walketh in a perfect way, òun ni yóò máa sìn mí. he shall serve me. Ṣé rí báyìí? Can you see this? Ṣé rí? Can you see that? Ó tó lọ pẹ̀lú ìdáhùn. That it goes with these answers. Elias Mo wá said. béèrè lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí. And I'm asking you once more, Màmá bàbá Father and Mother, ẹ jẹ́ ká múra, let us be ẹ jẹ́ prepared. ká gbìyànjú Let us be up láti to ṣe task iṣẹ́ òdodo. to be able to Ẹ walk jẹ́ ká righteousness. gbìyànjú láti rìn déédéé. Let us walk Ẹ aright. jẹ́ ká gbìyànjú láti mọ ṣe òtítọ́ nínú wa. Let's continue to speak truth in our heart. Olóòtítọ́ kì í kú sí ipò ìkà. The truthful ones will not die in place Ẹ tó of bá ti ń wickedness. ṣe òdodo mọ ń bójú rẹ Ọlọ́run pa. Whoever doeth righteousness will Ṣùgbọ́n meet tá a the sọ ni favor pé of tí God. ó ń béèrè pé ta ni yóò gbé ibi He mọ́ said, rẹ̀? who will stand in the holy Èyí hill pé of ta the ló Lord? fẹ́ lọ sí ọ̀run rere? Who is going to Ta ló heaven? fẹ́ dúró ní ọ̀dọ̀ bàbá? Who will stand with the Ta ló Father? fẹ́ fi ara hàn níwájú rẹ̀? Who will appear before Ẹ the Father? gbọ́n tó wí ní ẹsẹ̀ kẹta. Didn't you consider what's written in verse 3? Ó ní ẹni tó kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn. He that backbiteth not with his Tí tongue, kò sì ṣe ibi sí ẹnì kejì rẹ̀. nor doeth evil to his Tí kò neighbor, sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnì kejì rẹ̀. nor taketh up a reproach against his neighbor. Ẹ rí pé léyìí lágbára. Don't you see that this is Ẹni powerful? tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn. Who never Ẹ backbite má with his gbàgbé tongue. ọ̀rọ̀ ẹ̀yìn kì í ṣe nǹkan tó dáa. Backbiting is not a good thing. Bíbélì tiẹ̀ jẹ́ kó fẹ́ pé ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ ènìyàn lẹ́yìn ó ní The apànìyàn. Bible says, whoever backbites is a Èyí ni murderer. pé gbogbo àwọn tó ti sọ̀rọ̀ wọn lẹ́yìn wọ́n yóò lè kà wọ́n. Those you are Ènìyàn backbiting, mélòó ló ti pa do you know how many people you have Pẹ̀lú murdered via ẹnu. that? With your gossip, nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀, by the words of your nípa mouth, ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ lẹ́yìn, by that person's matter nípa you are àwọn gbogbo discussing, tó ń ṣe lẹ́yìn rẹ̀. by that thing you are doing behind the Ẹ tún fellow. gbọ́ oní tí kò sì ṣe ibi sí ẹnìkejì rẹ̀. Someone who doeth no evil to his neighbor, Bí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnìkejì nor rẹ̀. taketh up a reproach against his neighbor. Èyí lágbára, This is powerful. èyí lágbára. This is very Báwo powerful. la ti fẹ́ rìn? How are we going to do Báwo la this? ti fẹ́ ṣe? How can we do this? Báwo la ti fẹ́ kó ẹni wa ní ìjánu? How can we bridle Báwo our la ti tongue? fẹ́
tá a fi lè gbé ibi mímọ́ àti àgọ́ Ọlọ́run àti What are the ibi tí things Ọlọ́run ti required ṣe for us to stand in the tabernacle of the Lord? bẹ́ẹ̀ ni ibi tí ó yẹ èmi àti wọ́n nìyí. And this is where Àárẹ̀ ohun tí à ń sá where it fits us. mo láre ohun tí à ń sá nìyí. This is the reason for the àárẹ̀ race. èjì tá à ń sá láyé. This is the reason for the Òun ni Christian pé ká lè dé ibì race. kan. So that we can be somewhere. mo gbàdúrà I pray láti ṣe àwọn nǹkan wọ̀nyí. to be able to do all this. Olúwa yóò jogún ẹ̀ The fún wa. Lord will give us the Bí ó bá grace. jẹ́ ká tún padà sí orí ìwé orin Dáfídì orí kọkànlélọ́gọ́rùn yẹn. Let's go back to Psalm 101 ní láti support ohun tí ó sọ níbẹ̀ yẹn. to support what's written in ẹ Psalm. wo ẹsẹ̀ karùn-ún bákan náà. ó ní ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ ẹnìkejì rẹ̀ lẹ́yìn òun lé èmi ó ké kúrò. ẹni tí ó ní ìwo gíga àti ìgbéraga àyà òun lé èmi kì yóò jẹ́ fún. Whoso privately slandereth his neighbor, him will I cut off. Him that hath a high look and a proud heart will not I suffer. mo gbàdúrà I pray láti ṣe nǹkan wọ̀nyí. to do all these Olúwa things, yóò jogún rẹ̀ the fún wa. Lord will give unto us. ẹni tó ń ṣiṣẹ́ òdodo. Those that walk it ẹni righteousness, tó ń rìn déédéé. those who are walking ọgbọ́n aright. tí mò ń bẹ̀ wá fún. I know what I'm beseeching àti us ibi tí mò for, ń sọ̀rọ̀ pàápàá. even myself. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí rìn déédéé. Let's start to walk níwájú aright Ọlọ́run alààyè. for the living God. ìwà tí Ọlọ́run fẹ́ fún wa ni. This is the behavior that the ẹ Lord jẹ́ ká bẹ̀rẹ̀ requires sí from rìn us. déédéé. Let's walk aright. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ òdodo. Let's walk ẹ jẹ́ righteousness. ká bẹ̀rẹ̀ sí sọ òtítọ́. Let's begin to speak the truth. olóòótọ́ sẹ́ kò lè kú sí ipò ìkà. The people that say truth will never die in place of Jésù wickedness. láti ṣe àwọn nǹkan I wọ̀nyí pray that the grace to do all kò ní this, ní wa lára. it will not be difficult bẹ́ẹ̀ for ni ẹ us. jẹ́ kí ẹ mọ́ gbàgbé ohun tó wí ní ẹsẹ̀ kẹta ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn. Don't forget what's written in Psalm 15 verse 3. He ọ̀rọ̀ ẹ̀yìn tí that bá ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́. that does not backbite. A lot of people backbite ìpàdé today. tí ò wúlò àní pàdé káwọn sọ̀rọ̀ Jésù. We will never have meeting and be iṣẹ́ talking ìta about pàdé Jesus. káwọn gbọ́ra wọn níyànjú bí iṣẹ́ Ọlọ́run ó ṣe lọ bí Olúwa ṣe bá ṣe rìn déédéé. Instead of people to meet together and look at how the káwọn work of gbọ́ra God wọn will progress. níyànjú nínú sáàmù àti ọ̀rọ̀ Ọlọ́run. Instead of us to teach ourselves the word of God and sing gbọ́rọ̀ songs lámọ̀ yín la together, máa dá kalẹ̀. but we will be busy backbiting Ọlọ́run another sì person. dùn sí. And the Lord is not happy with that. inú Ọlọ́run ò dùn sí. God is not ká happy ní with ẹni that. nínú wa tó fẹ́ gbé ibi mímọ́ yẹn. Who is that person to ká ní stand in ẹni the nínú lost wa tó fẹ́ dé ibi tabernacle? mímọ́ yẹn. Who wants to be ká lẹ́ni tó fẹ́ mọ in bá heaven with the Ọlọ́run Lord? gbé. Who wants to be with the Lord on àwọn the days of His ìwà àti life? ìṣe wa ló lè ràn wá Our lọ́wọ́. behaviors and our characters are going bí to a bá help lè rìn us. bí Ọlọ́run ti fẹ́. If we can walk according bí a to bá the lè will of wà the bí Ọlọ́run ti Father, fẹ́. if we can do bí a according to bá the lè will of ṣe ohun tí God, Ọlọ́run fẹ́. if we can do that which èyí the ló lè Lord mú kí wants, èmi àtẹ̀yìn this will help us kó dé ibi mímọ́ náà. to be able to stand in the holy place of the tó dé ibi mímọ́ náà. Lord, to stand in the Bí a bá holy wo place of the ẹsẹ̀ Lord. kẹrin, If we consider verse ó 4, ní Psalm ẹgbọ́n 15, tí olónílójú ẹni tí ènìyàn kéèyàn di gígàn. in whose eyes a vile person is condemned, ṣùgbọ́n a máa bu ọlá fún àwọn tí ó bẹ̀rù Olúwa. but he honoureth them that fear the Lord. ẹgbọ́n ẹni tí ó búra sí ibi ara rẹ̀ He that sweareth to his own tí kò house sì yí padà. and changeth not. ẹlòmíì lè búra tí ó tún mọ orúkọ Ọlọ́run Some jẹ́ people can even swear in the name of the Lord on something that is wrong. Ọlọ́run rínú. But the Lord considers the heart of man. God knows everything, and He can do it. He can do all. There's nothing that God kó cannot tó do. sọ jáde Ọlọ́run tó Before fẹ́ you sọ. say it, God kó knows. tó wí jáde Ọlọ́run tó Before fẹ́ you communicate it, God is already aware. He knows your heart and my heart. ohun tí mò ń bẹ̀ wá fún sẹ́. This is what I'm begging ẹ us for. jẹ́ ká múra. Let us be ẹ jẹ́ ká prepared. gbáradì. Let us be ẹ jẹ́ ready. ká múra. Let us be ẹ jẹ́ ká prepared. ronú dáadáa Let us think deep láti bọ́ Ọlọ́run rìn. to walk with the Lord, ká lè dé ibi mímọ́ so náà. that we can be in the Lord's holy bá a place. fẹ́ bá a kọ́ gbogbo yóò dópin Because lọ́jọ́ kan. either we like or not, all Ibì things kan will la come to an fàbọ̀ end. sí. And we all shall resort Ilé to wa a ń bẹ place. lọ́run. We have a home in heaven. ilé wa ń bẹ lọ́run. Our land is in heaven. ilé wa wà lọ́hùn. Our house is in heaven. ibẹ̀ la ó mọ gbé lọ títí. That is where we will abide for ayé ayé fún eternity. ìgbà díẹ̀ ni. We shall be on this world for a ẹgbẹ́ while. tí ẹsẹ̀ karùn-ún wá wí. Here, verse 5 of ó ní Psalm ẹni tó kò 15. fi ọwọ́ rẹ̀ gba èlé owó rẹ̀ tí kò fi owó rẹ̀ gba èlé. He that putteth not out his money tí to kò sì usury, gba owó ẹ̀bẹ̀ sí aláìṣẹ̀. nor taketh the reward against the ó wá ní innocent. ẹnikẹ́ni tó bá ṣe èyí ẹni tí ó bá ṣe nǹkan wọ̀nyí kì yóò yẹsẹ̀ And he láéláé. said that he that doeth these things shall never be kì moved. yóò yẹsẹ̀ láéláé. He that doeth these things shall never be moved. mo ní oníkò yóò ṣe yẹsẹ̀ láéláé. He that doeth these things tá a shall bá not ti be moved. padà sí orí ọgọ́rùn-ún ó lé kan yẹn If náà. we go to back to Psalm tá a bá 101, wo ẹsẹ̀ keje. I will look at verse ó 7. ní ẹni tí ó bá ń ṣe ẹ̀tàn kì yóò gbé inú ilé mi. He said, he that worketh deceit shall not dwell ẹni tí ó within my bá ń house. ṣèké
kì yóò dúró ní iwájú He that mi. telleth lies shall not tarry in my sight. Ó ti wàásù ní ẹsẹ̀ kẹjọ. He went further to Ó verse 8. lójoojúmọ́ lé èmi ò máa run gbogbo ènìyàn búburú. He said, I will early destroy all the Kí wicked èmi of the kí ó land. lè kí èmi kí ó lè ké gbogbo olùṣe búburú kúrò ní ìlú Olúwa. That I may cut off all wicked doers from the city of the Lord. Tí èmi àti wo ò bá ronú dáadáa, That means that if we do not tí a bá wà have ní deep ipò thought, ènìyàn búburú, if we are in the positions a ó of the ké wa wicked, kúrò. we will be cut off. Ibi tí a sì ń lọ, And where we are going, àwa náà ti mọ̀. we know already. Ibi méjì náà ló wà. It's just two places, Ọ̀run rere the heaven àti ọ̀run àpáàdì. and hellfire. Ọ̀run rere àti ọ̀run àpáàdì. Heaven and hellfire. Ibi kan lèmi rẹ gbọ́dọ̀ lọ. Myself and Kò yourself sí must be ẹni tó máa somewhere. jù sáyé. No one will remain on earth forever. Wá bẹ̀ wá I bí a beseech us, ṣe wà ń lé. as we are told, Ẹ jẹ́ ká tunu wa. let's have Ẹ a jẹ́ ká thing. gbìyànjú Let's láti repent, ronúpìwàdà. to change, Láti rìn bí Ọlọ́run ti fẹ́. to walk in Láti ṣe line bí Ọlọ́run ti fẹ́. with the will of the Láti Father, hùwà tí Ọlọ́run to fẹ́. do that which the Lord requires. Nítorí Because bí a fẹ́ bí a kọ̀, either we like it or ohun gbogbo not, yóò dópin lọ́jọ́ kan. everything will come to an end. Ohun gbogbo yóò dópin lọ́jọ́ kan. Everything will come to an end. Kọ̀rọ̀ wà ní kọ̀rọ̀ ó lọ. Corona has come and it will definitely go. Òmíì ti wá tó lọ. We have had similar Ebola wá, sickness ó like lọ. that, like Ebola came and HIV it ló wá ó left. lọ. HIV the Àwọn same, oríṣiríṣi bẹ́ẹ̀ gbogbo wa ó lọ. and divers in their Ní orúkọ numbers. Jésù, In the name of àìsàn yìí kò Jesus, ní mú ẹnikẹ́ni this lọ. sickness will not take anyone Wọ́n bí away. àìsàn yìí ò bá wa mú lọ lọ. But if Tí the Olúwa sickness bá will not take ṣiṣẹ́ us àrà away, tíṣẹ́ ìyá nínú ayé wa, and the Lord doeth ó wonders in jẹ́ our kí ìwà life, àtìní gbìyànjú we ourselves will need láti rí i pé to try a hu ìwà tí to Ọlọ́run make sure fẹ́. that we do according to the Lord Ìwà tí requires from Ọlọ́run us. fẹ́. That the behaviors Ní that ọwọ́ God rẹ, requires from us, ìwà tí Ọlọ́run fẹ́ lé the behavior ọwọ́ that the Lord requires òun ni from à ń sọ me, nínú rẹ̀ yìí. is what we are talking Ẹ jẹ́ ká about. bẹ̀rẹ̀ mọ́ hu ìwà tó dáa. Let's Ẹ do jẹ́ ká bẹ̀rẹ̀ aright. mọ́ ṣe rere. Let's live Ẹ a jẹ́ good ká mọ́ life. ṣòro dúdú. Let's speak the Ìwọ truth. àtọkọ rẹ, You and your ẹ husband wà nínú kan. be in unity. Ìwọ àti àwọn rẹ, You and your children ẹ wà nínú kan. be in Ìwọ àti oneness. àwọn alágbóró àdúgbò rẹ, You and your jẹ́ kí neighbors. wọ́n mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Let them know you as a Christian indeed. Nínú ìwà In your behavior àti ìṣe rẹ, and in your mo deeds. gbàdúrà, I pray Olúwa àwọn olúwa, in the name of ọba Jesus, àwọn ọba, the Lord of ẹnìkan ṣe Lords, tí sóhun yanu, the one that doeth láti wo wonders, àwọn ìwà wọ̀nyí, to do all these things, Olúwa yóò jogún rẹ̀ the fún Lord wa. will give us the grace. Ọmọ olólùwà yóò jogún I rẹ̀ say fún the wa. Lord will supply us the grace. Ìyẹn lágbára o. That is powerful. Olúwa, ta Lord, ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀? who will dwell in the Ta ni yóò tabernacle? máa gbé inú òkè mímọ́ rẹ̀? Who shall dwell in the holy Ó hill? sì dáhùn rẹ̀. And he Ẹni answered, tó rìn déédéé, He that walketh tó uprightly ṣiṣẹ́ òdodo, and walketh tó sì ń righteousness, sọ òtítọ́ and inú rẹ̀. speaketh the truth in his heart. Ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni He lẹ́yìn, that backbiteth not with his tí kò tongue, sì ṣe ibi sí ẹnì kejì rẹ̀, nor doeth evil to his tí kò neighbor, sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnì kejì nor rẹ̀, taketh up a reproach lójú against his ẹni neighbor, tí ènìyàn kéènìyàn di gígàn. in whose eyes a vile person is Ṣùgbọ́n condemned, a máa bu ọlá fún àwọn tí ó bẹ̀rù but he Olúwa. honoureth them that fear the Ẹni Lord. tí ó búra sí ibi ara He rẹ̀, that sweareth to tí his kò own sì heart yí padà. and changeth not. Ẹni tó fi owó rẹ̀ gba ìlé, He that putteth not out his Tí kò sí- money to usury. tí kò fi owó rẹ̀ gba ìlé, He that putteth not out his money to tí kò usury, sì gba owó ẹ̀bẹ̀ sí aláìṣẹ̀. nor taketh reward against the Ẹni innocent. tí ó bá ṣe nǹkan He wọ̀nyí that doeth these things yóò yẹsẹ̀ shall láéláé. never be Mo moved. gbàdúrà I pray, àtèmi àtẹ̀yìn, myself and you, a ò ní yẹsẹ̀ We will láéláé. not be moved. Mo lá ò ní We will yẹsẹ̀. not be moved. Nínú ìrìn àjò tá à ń bá In lọ this yìí, journey, a ó rìn láàrin yìí. we will walk it aright. Mo náà ó gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ We will rere. receive welcome, O faithful Bẹ́ẹ̀ ni ó servant. sì lórúkọ And so ọba. shall it be. Mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan I sí. beseech you Bẹ́ẹ̀ again, sì wà nílé yìí. as you are at home, Ẹ jẹ́ ká rìn bí Ọlọ́run ti fẹ́. let's walk as the Lord wants us to walk. In Ẹ prayers, bá Ọlọ́run sọ̀rọ̀. speak to God. Kó bùkún ìdílé yẹn. Let him bless Kó your rẹ home. ìdílé rẹ lọ́wọ́. Let him bless your Kó dúró ti family. ìdílé rẹ. Let him stand by your Láti máa ṣe family ìfẹ́ Olúwa. so that you can do the will of the Láti máa Father. rìn déédéé. So that you can walk Láti máa aright. ṣiṣẹ́ òdodo. So that you can walk Láti máa righteousness. ṣe ohun tí Ọlọ́run fẹ́. So that you can do that which the Nítorí Lord ibi tá à ń requires lọ. because of where we are Bàbá going. lè débẹ̀. So that we can Láti be there. débẹ̀. To get there, Lórúkọ bàbá àti ọmọ in the àtẹ̀mí. name of God the Father, the Son, and the Holy Kò ní ní wá Spirit, lára. it will not be difficult Mo ní for kò us. ní ní wá It lára. will not be difficult for Kò ní us. kò ní ní wá lára. It will not be difficult Láti for us gbé ilé. Láti bá bàbá yẹn gbé lọ. to be with the Father in heaven. Màmá, Mother, bàbá tó ń gbọ́ mi. Father listening to me at Ọlá home, ò débẹ̀. we will get to Ìjọba heaven. ọ̀run kò ní dẹ̀tì fún wa. Heaven will not be a Nínú forbidden for ìwé us. yìí orúkọ wa ò ní The book parẹ́. of life, our name will not be omitted, Ọkàn wa ó sì bá and our mind will be at rest. bẹ́ẹ̀ ni ó sì. So shall it be. Mo tún gbàdúrà fún yín. I pray for you Láti again. tún dé ọjọ́ mẹ́jọ báyìí. When we meet again next Ìyanu week, lè ti ṣẹlẹ̀. miracle would have Sóhun happened. tọ́lọ́run lè There's ṣe. nothing God cannot do. Àlàáfíà fún yín. Peace unto you. Ní orúkọ Jésù. Amen. Ní orúkọ Jésù. Amen. Ní orúkọ Jésù. Amen. Bàbá ọmọ ẹ̀mí mímọ́. Àti tó bá àwọn ọ̀rẹ́ àti gbà wọ́n nímọ̀ràn.
lórúkọ Jésù Kristi ọ̀rọ̀ tá a bá wọn sọ jẹ́ kó yé wọn. Amen. Olúwa jẹ́ kó yé wọn. Amen. Bàbá ilé ológo ni gbogbo wa ń sáré, Olúwa mú wa dé. Amen. Kàwáyé o. Amen. Kàwáyé o. Amen. Kàwáyé o. Amen. Orúkọ wa nínú ìwé yìí mọ́jì ó parẹ́. Amen. Nígbà tí kòró yìí lórúkọ Jésù, Olúwa kó mú kúrò. Amen. Olúwa kó palẹ̀ mọ́. Amen. Láìpẹ́ láì jìnnà Olúwa kó fàyè gbà gbogbo wa. Amen. Ká sì padà sí ilé Ọlọ́run láti sin Ọlọ́run tọkàntọkàn. Amen. Kí ìyanu kó lè tẹ̀lé. Amen. Orílẹ̀-èdè Nàìjíríà yóò gba ìtura. Amen. Àlàáfíà ó sì jọba ní. Amen. Ọkàn wa ó sì balẹ̀. Amen. Àwa Christian a ó bójú rere Ọlọ́run pàdé. Amen. Ní orílẹ̀-èdè yìí Olúwa yóò rìn pẹ̀lú wa. Amen. Yóò sì rìn láàrin wa. Amen. Àṣẹ ọ̀run ti lọ. Amen. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Amen. Jẹ́ kí oore ọ̀fẹ́ wa, ìfẹ́ tí ọmọ, ìdàpọ̀mọ́ tí ẹ̀ nínú, kó mọ bá wa gbé, kó pa ọkàn wa mọ́, kó para ọmọ, ìyanu kó tẹ̀lé ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.